Ọ̀rọ̀ gbogbo ọmọ kóòtù òjìrè níbi tí ẹ bá ti wà láàárọ̀ ní gbogbo ilẹ̀ pẹ́ yìí. Ẹ káàsán fún ẹ̀yin tẹ́ ẹ bá wà lọ́sàn-án. Ẹ káalẹ́ fún ẹ̀yin tẹ́ ẹ bá wà lálẹ́. Kódà ẹ kú ìyálẹ̀ta gbogbo ẹ̀yin tó wà ní ìyálẹ̀ta. Ẹ̀ẹ́dẹ̀ ọdún bí ara ò lé bí àjíǹde ara ọmọ jẹ. Láìlólú Àṣàmúrè ọmọ nílé Ajẹja bí onígèrè òjé Ìbàdàn. Olúyọ̀lé nílé bàbá mi. Mo ní àwọn akẹ́kọ̀ọ́ mi lórí ètò lénìí lórí ètò Yorùbá Pọ́nbélé. Akẹ́kọ̀ọ́ mi kìíní ẹ dákọ yín fún àwọn aráalé. Orúkọ mi ni Àlàdé. Akẹ́kọ̀ọ́ mi kejì ẹ dákọ yín fún àwọn aráalé. Orúkọ mi ni Àlàdé. Ẹ ṣeun. Òwe ètò ní tí a kọ́ lórí ètò Yorùbá Pọ́nbélé. Òwe ìkìlọ̀ ni. Mo gbó kọjá yìí. Mo gbó fúlẹ́ńgé àká tí ọkọ̀ dé rè. Mo gbó àwọn ènìyàn tí ò tó kan tí wọ́n ń pèrè àwọn ní méjì. Báwo lòwe náà ṣe lọ? Nínú odò adágún ni alákàn ti lè fọ́pó. Bí odò bá di agadangba yóò gbé alákàn lọ. Ẹ ó wí òwe ìtẹ̀lé mi bí mo bá ṣe ń wí ní ṣẹ̀ṣẹ̀ tẹ̀lé. Nínú odò adágún ni alákàn ti lè fọ́pó. Ẹ wí bẹ́ẹ̀. Nínú odò adágún ni alákàn ti lè fọ epo. Bí odò bá di agadangba. Bí odò bá di agadangba. Yóò gbé alákàn lọ. Yóò gbé alákàn lọ. Lẹ́ẹ̀kan sí i. Nínú odò adágún ni alákàn ti lè fọ́pó. Nínú odò adágún ni alákàn ti lè fọ́pó. Bí odò bá di agadangba. Bí odò bá di agadangba. Yóò gbé alákàn lọ. Yóò gbé alákàn lọ. Ẹ jẹ́ ká wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí fún àǹfààní àwọn tí wọ́n wà ní ìta tí wọ́n bá sí lórí ètò yìí. Nínú odò adágún. Nínú odò adágún. Ni alákàn ti lè fọ epo. Ni alákàn ti lè fọ epo. Bí odò bá di agadangba. Bí odò bá di agadangba. Yóò gbé alákàn lọ. Yóò gbé alákàn lọ. Ǹjẹ́ o lè gbìyànjú òwe yìí, Àyìnkẹ́? Nínú odò adágún. Nínú odò adágún. Nínú odò adágún. Ni alákàn ti lè fọ epo. Ni alákàn ti lè fọ epo. Bí odò bá di. Bí odò bá di Agadangba. Yóò gbé alákàn lọ. Àlàdé ó gbìyànjú. Àlàdé ìwọ náà ṣe gbìyànjú tiẹ̀. Nínú odò adágún ni alákàn ti lè fọ epo. Bí odò bá di. Bí odò bá di agadangba yóò gbé alákàn lọ. Ẹ jẹ́ kí gbogbo ọjọ́ wí. Nínú odò adágún ni alákàn ti lè fọ epo. Bí odò bá di agadangba yóò gbé alákàn lọ. Ǹjẹ́ ní ìbéèrè? Bẹ́ẹ̀ ni mo ní ìbéèrè. Kí ni ìbéèrè rẹ, Àlàdé? Kí ló ń jẹ́ alákàn? Alákàn jẹ́ ẹran omi. Ó ní igbá lẹ́yìn. Ó ní ẹsẹ̀ hátíhátí tí fi rọra máa rìn. Ibi tí alákàn bá ti rìn yóò rí ẹsẹ̀ rẹ̀ ńbẹ̀ lójúpa rẹ̀ tí yóò lè tọ ojúpa rẹ̀ débi àbàtà tí wọ́n máa ń gbé. Ẹran tí gbé àbàtà ni ẹran omi ni etí odò ó ní alákàn máa gbé. Àyìnkẹ́ oníbèrè òun wò mí bí ẹni tó níbèrè. Kí ni agbada? Agadangba ibú odò ni odò tí ń ṣàn tó yẹ pé bí ènìyàn kò bá mọ̀ ọ́ wẹ̀ wọ́n á ní kí èèyàn ò bá jẹ́ òmùwẹ̀ kó má kan lunú ọbú ńlá. Alákàn kò gbọdọ̀ lọ sínú odò bẹ́ẹ̀. Ìjẹ́ ìbéèrè kù. Kò sí ìbéèrè mọ́. Bí ò bá sí ìbéèrè mọ́ báwo la ṣe ń lo òwe yìí? A máa ń lo òwe yìí láti kìlọ̀ fún ènìyàn kí ó má kọjá ibi tí agbára rẹ̀ mọ àti pé kí ó má fi àìmọ̀ ìwọ̀n ara ẹni kó ìparun bá ara rẹ̀. Bí bá rí ọmọ kékeré tó ń ṣe lákàlàkà tó ń ṣeré pé kéèké tí agbára rẹ̀ mọ, tí ó bá rí ọmọ kékeré náà tó fẹ́ gun orí òkè tó fẹ́ ṣe bí ẹni pé òun lè tàkìtì láti orí òkè, á wí fún pé ìwọ ọmọ yìí odò kéékèèké ó mọ alákàn ti lè fọ́pò. Bódò bá di agadangba yóò mọ̀ gbá alákàn lọ ó mọ̀ sí rẹ́ líle. Ọ̀pọ̀lọpọ̀ òwe Yorùbá mi wà tó jẹ mọ́ ìkìlọ̀ báyìí bíi ká sọ pé ìjímèrè sọ gígùn kọ́ ọmọ bá gungi aládé. Ó sọ̀rọ̀ nípa èyí lọ́jọ́ iwájú. Ajẹja bí onígèrè ni mí, ọmọ akọ̀bẹ́ja nígèrè ọba gèrè jẹ́, ọbẹ̀ja nígèrè òtúgèrè ṣe, òjé nílé bàbá mi lójúde Olúyọ̀lé, ọmọ Ìbàdàn mọ́jàmọ́jà tẹ kára wájú lẹ́rú, ìlú òjò ìlú ìbíkúnlé olódòdó kẹrikẹri ojú ogun. Àṣàmú kan relé bàbá rẹ̀ ó dàbọ̀.